a pè wọ́n ní fìtílà wọ́n wá dórí àlééfà tán wọ́n wá ń jayé alákátá. torí pé a fẹ́ tún lù ṣe kébi ó máa pa wá. I wonder irọ́. ṣé yóò mọ̀ wípé ọlọ́run tó dá wọn ní poor people ọlọ́run mọ̀ nǹkan tó ń ṣe ọlọ́run tó dá wa sí ipò ọlá òun náà mọ̀ nǹkan tó ń ṣe náà. nǹkan tó ń ṣe yẹn wọ́n jí mi ní kókó sílẹ̀ ariwo kókó yẹn dùn wọn dẹ̀ ló máa pa wọ́n. ṣé o ò mọ̀ pé ẹni tó bá fojú ọ̀gbàrà wòkú dẹ̀ tí omi ló ń gbèrú wọn lọ ni. ojú ọlá wípé mo ti bọ́ lọ́wọ́ bá dá májẹ̀mú pé mi ní fẹ́wọ́ mi kan obìnrin. èmi ò bọ́ lọ́run dá májẹ̀mú bẹ́ẹ̀ èmi lè nu anybody. àwa bẹ́tà kẹ́ wọlé lọ́kẹ́ lọ fún ẹ̀ jáde if not ẹ má pàdánù nǹkan tó jọ wọ́n lọ. ṣé ìwòsàn fẹ́ tún wà lórílẹ̀-èdè wa ṣá níbi tí àwọn kan tí ń lùlù bámúbámú ni mo yó tí wọn mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. ó rò pé torí ọlọ́run la ṣe ń ṣòṣèlú ni. no torí ń tá jẹ àti ń tá jẹ la ṣe ń ṣòṣèlú. sáyé káwọn ráyé wa o ó ní mo fi jà fọlọ́ jà mo tẹ̀rọ kó máa bá mi jà ni. ẹ̀yin àgbà náà lè sọ wípé agbójúlówó ó fi rẹ̀ fún ṣìtá ni. ọmọ kan ní mouth odor ṣé mo kọ manage ẹni oní mouth odor mo sọ popsi I don't want people like this in my house I don't want. ọlọ́run tó ń dárúkọ yẹn ló ń pa èmi lẹ́rìn. ṣé tọ́lọ̀ bá wa mú àfọ àṣeṣojú ọmọ lèkè o àbí tọ́lọ̀ bá máa mú pásítọ̀ ṣé ṣojú àwọn ọmọ ọjọ́ ni. That moving dustbin is what some people will jump at. and this so dirty game they are talking about òun ni mo fi tọ́ ìwọ àtàbúrò ẹ̀. I love you dad. you do not love me. ká tó kúrò bẹ́ẹ̀ ó dìgbà tí ikú bá pa ojú wa èdè. bàbá igi ló ń ṣe ẹ̀tọ́ what is your problem? You don't want this car? I do not want daddy. You want it. I don't want. You want. Look, I do not want.